Konibele, eni ba ti fe yawo ju o, ariwa lare. Shora ore, ma se wo bata wahala, shora re gidi. Shora ore, ma se wo bata wahala, shora re gidi. Ah, baba mi, daddy mi, kọlọ ba mi fọrun ke won o, baba daada ni. Oruko mi ni Oluwa Tosin, Omonitan. Omo bibi inu ola ni pẹkun. Ti gbogbo eyan mo si ajimajas awon mi tun ma npe won ni baba no regret baba mi je gbajugbaja osere ni orilede Nigeria ati kakiri ninu awon ise ti won se lorisirisi ninu e ni omi okan won se bata wahala won se ogun laye omarayele ati be lo awon ti won ba baba mi sise ti won jo wa ti won jo ma sise yala ore tabi awon omose won nigba yen won na ni baba mi nsin so ara won ni papi lolo aderu poko jacob kono ba wa fi oro ke baba jacob jegede ya jebu baba eleko ati be lo won si ni ajosepo na pelu awon osere ti won si wa kọlọn ba wa lọre mi won inu won lati ri baba jide ko soko daddy mi oga belo ati baba mi dada baba eda onile ola kọlọn ba mi lọre mi gbogbo won ko ma je baje laye gege bi mo se so lekan oruko mi ni Oluwa Tosin omo nita mo je omo ilu Ilesa mo lo si ileiwe alakobere mi ni Blessed Immaculate ni Ososani mo de lo si ileiwe grammar Ojona Guest Grammar School de gbianju ileiwe giga mo je omo karun ninu awon omo ti baba mi bi gege bi mo se so osere ni baba mi mama mi na osere ni won kọlọn ba mi forun ke awon mejeji tori won ti di won ti jopo oro bayi so mama mi na je oni theater amọ won se pupo ju ninu ise ti baba mi ba ti se lo si ma fi won si so gbogbo eyan de moruko won si atupa palo ah mama mi mama dada oruko mama mi ni Adenike Omonitan won ma se won je awon to ma se oko to ma nraja to ma ta aso ni mama mi ta igbagi so o to je pe won do logbe
emi na ti se ere yi ko to di pe baba mi ku gba ti mo kokko so fun baba mi pe daddy mi mo fe ma se ise te se ni won ni ya omo mi ni suru wa se o ma su e olodun de gbogbo gba to ba de wo e to fe ma se dada na to fe mu ni ise dada olodun ma fi re lorun ami so leyin gbogbo time e mo bere si mo join ise theater. So won de awon yo de npe mi awon to ni fe si baba mi ah ninu awon to ti help me to ti lo mi si se mo really dupe lowo won ati awon to ku na to si tu mama lu mi ninu won lati ri Mr. Latin baba Latin then yeye Rose Oteka mama mi dada la won na ati mommy mi dada na mommy Toyosi Adesanya wa dupe mo dupe lowo baba mi dada baba mi dada baba oju pa gogo ah won ma really gbianju fun mi o won really gbianju fun mi go won really je ki gbogbo erongba mi lati sise yi ko ya gbogbo erongba lati sise mi ko ya won try fun mi go won pick me from the scratch. Really dupe lowo mo yawo merin ni baba mi ni amo tori idi kan si meji enikan lo ma fe daruko awon omo ti won de bi na a je meji that is new oni won ka wo fo lo ma mo won je meji meji ni wa fo lo da wa si ah nigba ti baba mi ku oju ni ri to ojo omo ri to amo adupe fun Olorun Olorun to ti o fi wa sile to ran wa lowo to ti wa leyin debi ta de ah ma se bi iya le ja bi iya ma se bi baba o le da bi baba enu lotun lo si lawon eyan ko da ma duro ti e ma ran e pari ma se le ma se ton ti won ba ti gbe oku wole bayi ko tu se ni kankan teyan ri mo doju kan lotun lo si a ma dupe lowo Olorun pe Olorun o fi wa sile ah igba ti nu mi de kokko dunju laye ni jo ti aburo baba mi ti won bere si ma da soro wa tori awon ni Olorun lo fun wa ni gbogbo igba ti a ri awon idoju kan ni otun ati ni osi won duro ti wa ah dade ati mommy omo ni Olorun ba mi lore mi yin o ogo bi te ba wa Olorun asona yin rere to mo yin e ni ri baje lai lai lagbara ti to bi lowo Olorun ah igba ti nu mi dunju ni igba ti won da soro wa ti won be si se bi iya ti won se bi baba fun wa nijo ti nu mi wa baje ju laye mi onijo ti iya mi ku I don't want to talk about it. Tori lojo yin a lo si show lati show emi mo lo tori mo ma help mo gan ni show emi na ni mo represent ton ba ti lo show ba emi ni gbogbo everything emi mo pa business won ni gbogbo mo ti mo mi bi so wa di lojo yin emi mo sha lo si shop lojo yin ko so mo se kankan omo togo ko sa ni eni to ma ran wa lowo ni ko tele mi lo won ati mommy ni won jo wa lojo yen amo omo ti anti kan wa ti won ba won ti won ko se lodo won ina kan si yen nikan la wa nbe sugbon gbogbo won ma fi awon to jo mo se mommy to ko so ma fi agbare ni je so to ba ti ko emi ati won won ma sise e bi igba to je pe awon ko ni won ni shop so emi ni mo sa gba si ta ti se gbogbo se lojo yen mommy de ti mo sugbon mommy ma fe so pe ki sa ma gbogbo nkan ti won ba se o ma di teyan lẹ́yìn wọ́ọ̀lá
ba si bo mi wa lo si church lojo yen tori kan na awon group won omo egbe won ni church o se wedding fun omo lojo yen o se igbeyawo fun omo o se wa nbo lati be lojo yen awon aya si shop won bere pe ki mo ta so everything wa okay wa ni okay awon fe de dugbe awon fe sale get boko won ti ra ta won ti reran won kan ta fe je ni weekend lojo yen won ti ra ati ko sinu moto awon na won fe sale de dugbe ni pe awon ma pe npada pe ki o fi se die ni pe so that ki le reyan ti o ma ko ma se mi nikan ki le reyan to ma assist mi ta ba fe ku igba wole bo se lo ko pe si gba yen ni eyan kokko pe pe se omo eni to ni fun ni an ba soro pelu number won aburo mi lo pe mo ni aburo mi wa so pe be ni pe omo ni ki lo sele mo mi mi nko won so fun omo yen pe kan wa so pa o won mi e won accident o pa bro mi se pariwo leni keji gba fun yen leni keji iro ma dan won won mi e so fun ran ka sha to mo emi na be si ma pe mommy meanwhile o pe si gba ton lo lawon eyan lawon fe ra oja ti mo pe won lori fun to je pe fun ra won lo da mi lo lojo yen bi aburo mi se wa pe mi me a eyan bayi bayi ma pe kan baba lo so fun mo se bere si ma pe number won ni won sa gbe nigba to pe ti mo tin pe leni kan wa gbe pe mommy nbo kan ta ri money ni o sa sare ko igba wole pelu omo se mommy ni je ti o ma n tele mommy mi ka kiri ta se lo sile lojo yen ni nigba ta dele a so fun daddy pe kan baba lo sele awon na ti be si ma pe bi mommy ati everybody pe ki bo lo wa le wa nigba to ma fi to bi ago mokola lale ni won pe wa lati yago nko police station ni dugbe pe se eni baba la won ko se oko eni baba la won pa ni awon na ni won ni oke won ni ka wa ri awon panic e wa lara daddy de bi pe ani ko ma lo egbon mi ati awon ta jo ngbe ni won wa jo lo sibe nigba ta ma fi debe a lo ba won ni state ID won ni arara o won le atesi wa pe won kere nipa won expect awon agbalagba ati e mo kon fe tu po o mo mi mi fun wa so gba to ba fi dijo sunday tori jo saturday ni jo na lo gba to ba fi dijo sunday ta sha ma fi de be ni won wa so fun won pe mo mi mi ti ku o ni won ko le ton gbo le stare bayi we want to ku so a de ti pe gbogbo awon ebi won na tele won si de ba se mo pe won mi mi ti jade laye ni so asi gba yen dere bayi a sha dupe lowo olohun iran lowo ti mo fe ki awon ololufe baba mi loke okun ati ni orilede nigeria ati awon ololufe temi na iran lowo ti mo fe lati odo won ni pe ki won ran mi lowo lati se ise yi koja ibi si baba mi se de lati le se dada gbogbo wahala ti baba mi se ko ma se jasasan ni inu ise ise ti mo se ajebi ni emi ki n se asawo ta ba re enikeni to fe bere ohunkohun nipa mi number mi re 070 80 42 25 24 070 80 42 25 24 ba fe kan si mi ni ori Facebook oruko mi ni Tosin Omonitan lekan si oruko mi ni Tosin Omonitan mo dupe o mo dupe lowo eyin ololufe baba mi ati ololufe mi